The Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. We are taking our Bible reading from Genesis chapter 49, the first 4 verses. A ó mú Bíbélì kíkà wa láti inú ìwé Genesis orí 49 láti ẹsẹ̀ kìíní sí ìkẹrin. And Jacob called unto his sons and said, Gather yourself together, that I may tell you that we shall be before you in the last days. Gather yourself together and hear, ye sons of Jacob, and hearken unto Israel your father. Reuben, thou art my firstborn, my might, and the beginning of my strength, the excellency of my dignity, and the excellency of power, unstable as water. Thou shalt not excel, because thou wentest up to thy father's bed, then defilest thou it. He went up to my couch. Ó kà báyìí pé Jákọ́bù sì pe àwọn ọmọ rẹ̀, ó sì wí pé ẹ kó ara yín jọ kí èmi kí ó lè wí ohun tí yóò bá yín lẹ́yìn ọ̀la fún yín. Ẹ kó ara yín jọ kí ẹ sì gbọ́, ẹ̀yin ọmọ Jákọ́bù, kí ẹ sì fetí sí Ísírẹ́lì bàbá yín. Rúbẹ́nì, ìwọ ni àkọ́bí mi, agbára mi àti ìpilẹ̀ṣẹ̀ ipá mi, títayọ ọlá àti títayọ agbára, ẹni ríru bí omi. Ìwọ kì yóò lè tayọ, nítorí tí ìwọ gun orí ẹní bàbá rẹ, ìwọ sì bà á jẹ́, ó gun orí àkéte mi. Our topic is spiritual law. Àkòrí ìwàásù wa ni òfin ti ẹ̀mí. Shall we pray? Ẹ jẹ́ á gbàdúrà. Father, we pray you bless us in your word in the name of Jesus. Amen. Law is a rule of action made by spiritual authority. Òfin ó jẹ́ ìgbékalẹ̀ láti ọwọ́ àwọn aláṣẹ. Without law, physical life will be in chaos. Láìsí òfin, ìgbé ayé kò ní rọrùn. The same is true spiritually. Bákan náà ni nípa tẹ̀mí. There are man-made laws. Òfin tí àtọwọ́dá ènìyàn wà. There are natural laws. Òfin tí ìgbékalẹ̀ ayé wà. There are spiritual laws. Òfin tí ẹ̀mí wà pẹ̀lú. Many desire absolute freedom. Ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ láti ní òmìnira pátápátá. But that will be too dangerous. Ṣùgbọ́n ìyẹn ò léwu lọ́pọ̀lọpọ̀. Many claim false righteousness. Ọ̀pọ̀lọpọ̀ àti ẹ̀ máa dúró lórí òdodo ara ẹni. According to them, gẹ́gẹ́ bí wọ́n ti máa ń wí. they never steal. Wọ́n náà wọn ò jalè They rí. never kill. Àwọn ò pànìyàn They rí. never tell a lie. Àwọn ò sì parọ́ rí. And so on. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. But spiritual nature of divine law will say no. Ṣùgbọ́n ìgbékalẹ̀ òfin tẹ̀mí yóò ní bẹ́ẹ̀ kọ́. It put every human being under the sin of Adam. Ó fi gbogbo ènìyàn pátá lábẹ́ ọ̀run sí abẹ́ ẹ̀ṣẹ̀ Ádámù. According to Romans chapter 5 verses 14 and 17. Gẹ́gẹ́ bí ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 14 àti 17 ti wí. In our Bible passage, níbi kíkà yìí, Genesis 49, ìwé Genesis orí 49, the 12 first verses, ẹsẹ̀ 12 àkọ́kọ́. we have the account of Jacob blessing on his sons. A rí ìkà ń bẹ̀ níbi tí Jákọ́bù ti ń súre fún àwọn ọmọ rẹ̀. Reuben comes first. Rúbẹ́nì ni a kọ́kọ́ pè. Therefore, is the focus of our topic. Torí náà, òun ni a ó dúró lé lórí ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run wa yìí. His case is the focus of our topic. Ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ sí ohun gangan ni Let's ìfojúsùn look at the wa. man Reuben. Ẹ jẹ́ ká wo ẹni tá à ń pè ní He Rúbẹ́nì was the gan. firstborn of Jacob by Leah. Òun ni àkọ́bí Jákọ́bù láti pa Líà. As firstborn, he tried to rescue Joseph when his brothers wanted to kill him. Gẹ́gẹ́ bí àkọ́bí, ó gbìyànjú láti gba Jósẹ́fù kúrò lọ́wọ́ àwọn arákùnrin rẹ̀ tí wọ́n fẹ́ Being pa the á. firstborn, he had the right to double portion of his father's property. Gẹ́gẹ́ bí àkọ́bí, ó ní ẹ̀tọ́ sí ìpele méjì ogún bàbá rẹ̀. When Jacob was about to die, Nígbà tí Jákọ́bù fẹ́ kú, he called his children together ó pe àwọn ọmọ rẹ̀ jọ to give them his final blessing. láti lè súre ìkẹyìn fún wọn. The 12 sons would be the spiritual head of the 12 tribes. Àwọn ọmọkùnrin méjèèjìlá yìí, àwọn ni wọ́n padà jẹ́ orí nípa tẹ̀mí fún ẹ̀yà Ísírẹ́lì méjèèjìlá. The blessing of Jacob was more than prayers. Ìrètí Jákọ́bù tó sú fún àwọn ọmọ rẹ̀ ó kọjá àdúrà gbígbà. They were pronouncements that contained prophetic information about the future of the tribes. Ó jẹ́ àwọn àsọtẹ́lẹ̀ tó kún fún ọ̀rọ̀ agbára tí ó ń sọtẹ́lẹ̀ nípa ọjọ́ iwájú àwọn ẹ̀yà méjèèjìlá. Being the firstborn, Gẹ́gẹ́ bí àkọ́bí, Reuben came first in order. Rúbẹ́nì ni a kọ́kọ́ pè. Reuben had committed a sin 40 years earlier. Rúbẹ́nì ti dá ẹ̀ṣẹ̀ ní 40 ọdún sẹ́yìn síwájú àkókò yìí. When the sin was committed,
Jacob did not say anything. nígbà tí rúbẹ́nì dẹ́ṣẹ̀ yẹn gan jákọ́bù sọ nǹkan kan. But when Jacob was now blessing his children, ṣùgbọ́n túngbà tó di ìgbà ìkẹyìn tí jákọ́bù fẹ́ súre ìkẹyìn fún he wọn. brought Reuben's sins to judgment. ó mú ẹ̀ṣẹ̀ rúbẹ́nì wá sí ìrántí. Jacob acknowledged the right of Reuben as the firstborn. nítòótọ́ jákọ́bù gbà pé rúbẹ́nì ni àkọ́bí. In his words, nínú ọ̀rọ̀ rẹ̀ Reuben, ó ní rúbẹ́nì you are my firstborn, ìwọ ni àkọ́bí mi my might, agbára mi the first sign of my strength, àti ìpìlẹ̀ ipá mi excelling in power, títayọ ọlá excelling in honor, títayọ ọlá excelling in power. títayọ agbára. All indicated Reuben's right of firstborn. gbogbo yìí ó ń sọ nípa ẹ̀tọ́ tí rúbẹ́nì ní gẹ́gẹ́ bí àkọ́bí. But Jacob declared that Reuben was turbulent as water, ṣùgbọ́n jákọ́bù tún tẹ̀síwájú láti sọ pé ẹni rúru bí omi ní which ọ́. means Reuben was unstable. tó túmọ̀ sí pé rúbẹ́nì kì í dúró lórí ẹsẹ̀ rẹ̀. He did not have full control over himself kò ní àkóso ìkóra ẹni ní ìjánu lórí ara rẹ̀ or over his appetites. tàbí ìfẹ́ ẹnu rẹ̀. He was sometimes orderly, ìgbà míì yóò ṣe dáadáa. at other times wild and undisciplined. ìgbà míì yóò hùwà ipá tàbí aláìlẹ́kọ̀ọ́. Jacob did not disown or disinherited Reuben, Jákọ́bù tiẹ̀ sọ pé ìwọ kọ́ làkọ́bí mi mọ́. but he demoted him. ṣùgbọ́n ó rẹ̀ ẹ́ sílẹ̀. The demotion would not end with Reuben. ìrẹ̀sílẹ̀ yìí kò parí sórí rúbẹ́nì It nìkan. will affect his tribe in yóò future. nípa lórí àwọn ìran rẹ̀ lọ́jọ́ The iwájú. sad pronouncement of Jacob ìyí tí Jákọ́bù sọ yìí of demotion tó fi rẹ̀ ẹ́ sílẹ̀ yìí certainly came to pass in ó history. wá sí ìmúṣẹ. In the tribe of Reuben, ní inú ẹ̀yà rúbẹ́nì no judge was found, a rí i pé kò sí No adájọ́ prophet was kankan found. kò sí wòlíì kankan tá no a ruler rí was found, kò sí adarí no prince was kò found, sí ọmọ ọba kankan tó ti bẹ̀ jáde except Dathan and Abiram, àfi Dátánì àti Àbírámù who were noted for their ẹni rebellion tó hùwà ọ̀tẹ̀ against Moses. sí Mósè. His tribe chose the other side of Jordan, àwọn ẹ̀yà rẹ̀ ló tẹ̀dó sí apá kejì and he Jọ́dánì was left without any influence on the wọ́n 12 sì tribes. wà láì nípa kankan lórí àwọn ẹ̀yà tó kù. Let's look at the question. ẹ jẹ́ ká wá wò béèrè báyìí. Why should a sin of 40 years had such a strong negative effect on Reuben? báwo ni ẹ̀ṣẹ̀ tí Rúbẹ́nì ti ṣẹ̀ lógójì ọdún sẹ́yìn ló ṣe wá di òní tó bẹ̀rẹ̀ sí í jó lọ́wọ́. This brings us to our topic, èyí ló mú wa wá sí orí àkòrí wa spiritual law. òfin tẹ̀mí. Spiritual law, like other God-given laws, òfin tẹ̀mí are under the covenant of work. òfin tẹ̀mí gẹ́gẹ́ bí òfin mìíràn tí Ọlọ́run fi fún ni ó dá lórí májẹ̀mú iṣẹ́. Man is naturally bound to obey the will of his maker. a kàn án nípa fún ènìyàn láti tẹríba fún òfin Ọlọ́run. Law is a covenant because it demands perfect obedience. májẹ̀mú ni òfin jẹ́ nítorí pé ó ń pè fún ìgbọràn pátápátá. Law is a covenant because it was proposed by God májẹ̀mú ni òfin jẹ́ nítorí pé ó ti pa Ọlọ́run wá and it was accepted by man. ó sì jẹ́ ìtẹ́wọ́gbà lọ́wọ́ ènìyàn. The first covenant was made with Adam, májẹ̀mú àkọ́kọ́ la bá Ádámù dá. and Adam was the head of all mankind. Ádámù sì ni olórí àti aṣíwájú gbogbo ẹ̀dá Therefore, ènìyàn. all men and women are under that covenant. torí náà àtọkùnrin àtobìnrin láyé ìsinsìnyí ń bẹ lábẹ́ májẹ̀mú náà. No relation with God without a covenant. kò sí àjọṣepọ̀ kankan pẹ̀lú Ọlọ́run láì sí No májẹ̀mú. covenant with God without a law. kò sí májẹ̀mú kankan tó wá wà tí ò ní Law òfin. is the condition for keeping the covenant. òfin gangan wá ní àwọn gbèdéke tí a gbé kalẹ̀ fún májẹ̀mú. A covenant without condition májẹ̀mú tí ò bá wá ní gbèdéke is just a statement without any meaning. ó kàn dàbí ọ̀rọ̀ lásán tí ò nípa. It means when God established a covenant with a man without a condition, tó túmọ̀ sí pé bí Ọlọ́run bá bá ènìyàn dá májẹ̀mú tí ò fi òfin tì í the man lẹ́yìn could do whatever he pleases. èèyàn lè ṣe ohun tó wù ú nìyẹn. Such a covenant would have no meaning. irú májẹ̀mú bẹ́ẹ̀ kò ní nítumọ̀. Therefore, man's relationship with God is based on a covenant torí náà àjọṣepọ̀ ènìyàn àti Ọlọ́run dúró lórí májẹ̀mú with conditions of law. pẹ̀lú ògbékalẹ̀ òfin. Read Deuteronomy 29:12-15. ẹ jẹ́ ká ka Deuteronomy orí kọkàndínlọ́gbọ̀n ẹsẹ̀ kejìlá sí Second ìkẹẹ̀dógún. Chronicle 15:12. Kíróníkù kejì orí kẹẹ̀dógún ẹsẹ̀ kejìlá. Exodus 19:3-8. Ẹ́xódù orí kọkàndínlógún ẹsẹ̀ kẹta sí ìkẹjọ. God-given laws are spiritual àwọn òfin tí Ọlọ́run fi fún ni òfin tẹ̀mí ni. because God himself is spiritual. nítorí pé Ọlọ́run gangan fúnra rẹ̀ ẹni ẹ̀mí ni. They are spiritual because they came from heaven, the abode of God. àwọn òfin wọ̀nyí wọ́n jẹ́ ti ẹ̀mí nítorí pé wọ́n wá láti ọ̀run tí í ṣe ibùgbé According Ọlọ́run. to Romans 7:14, gẹ́gẹ́ bí ìwé Róòmù orí kejì ẹsẹ̀ kẹrìnlá. Exodus 19:3-8, ìwé Ẹ́xódù orí kọkàndínlógún ẹsẹ̀ kẹjọ Ephesians sí ìkẹjọ. 1:3. ìwé Éfésù orí kìíní ẹsẹ̀ kẹjọ. Because the law came from heaven, nítorí pé òfin ti ọ̀run wá it is holy, ó jẹ́ mímọ́ just, ó jẹ́ pípé and good. ó sì dára. According to Romans 7:12. gẹ́gẹ́ bí ìwé Róòmù orí keje ẹsẹ̀ kejìlá. Let us look at spiritual law
and the blessing of Jacob. ẹ jẹ́ ká wá wo òfin ti ẹ̀mí àti ìre Jákọ́bù papọ̀ báyìí. Jacob's blessing to his sons was spiritual because they were prophecies. àwọn ìre tí ó sú wọ́n jẹ́ ti ẹ̀mí nítorí pé wọ́n jẹ́ àsọtẹ́lẹ̀. Because Jacob was one of the patriarchs nítorí pé Jákọ́bù jẹ́ ọ̀kan nínú àwọn baba ńlá. to whom God revealed himself from time to time. àwọn ní ẹni tí Ọlọ́run máa ń fi ara hàn láti ìgbà dé ìgbà. According to Genesis 27 and 28, gẹ́gẹ́ bí ìwé Genesis orí kẹtàdínlọ́gbọ̀n. his words carry divine authority. ọ̀rọ̀ rẹ̀ ó mú àṣẹ agbára ńlá dání. Jacob called the blessings what shall happen to you at the end of the days. Jákọ́bù pe ìre rẹ̀ ó ní ohun tí ó ṣẹlẹ̀ sí yín lẹ́yìn ọ̀la. His prophecies based on two things. àsọtẹ́lẹ̀ Jákọ́bù yìí ó dúró lórí ohun méjì. The natural character of each of the 12 sons. àwọn ìhùwàsí ẹ̀kọ̀ọ̀kan nínú àwọn méjèèjìlá yìí. The divine promise given by God to Jacob and his fathers. ìkejì ni ìlérí tí Ọlọ́run ti ṣe fún Jákọ́bù àti àwọn bàbá rẹ̀. It was spiritual because Jacob discerned the character of his son. ó jẹ́ ti ẹ̀mí nítorí pé Jákọ́bù mọ ìwà tí ń bẹ nínú àwọn ọmọ rẹ̀. Jacob discerned the future development of the tribes. ó sì mọ̀ ní tí ó jẹ́ àtúbọ̀tán ẹ̀yà tí ó jáde láti inú He ẹ̀yà wọn kọ̀ọ̀kan. discerned the position of each tribe in the God-given nation that will come after. ó sì ń sọ nípa ipò tí orílẹ̀-èdè kọ̀ọ̀kan wà tí ó ti ìyà His kọ̀ọ̀kan jáde. prophecy started from the immediate àsọtẹ́lẹ̀ rẹ̀ yìí ó bẹ̀rẹ̀ láti ojú ẹsẹ̀ to the time of the Messiah títí di ìgbà Mèsáyà in the last ní days. ìgbà ìkẹyìn. If you read Genesis 49:10, you will see. tá a bá ka Genesis orí kọkàndínláàádọ́ta ẹsẹ̀ kẹwàá rí ń bẹ̀. Jacob's blessing was spiritual. ìre Jákọ́bù ó jẹ́ Because ti ẹ̀mí. it tied the future of Reuben to his past. nítorí pé ó so ọjọ́ iwájú Rúbẹ́nì mọ́ àná rẹ̀. Reuben will be permanently unstable Rúbẹ́nì yóò jẹ́ ẹni rúru bí omi láíláí because of his sin. nítorí ẹ̀ṣẹ̀ rẹ̀. Reuben was not fixed to the top. The sin was not fixed to the top where the sin was committed. ẹ̀ṣẹ̀ rẹ̀ kò mọ ní ojú ẹsẹ̀ tó ṣe ẹ̀ṣẹ̀ náà. But it was tied to his future. ṣùgbọ́n ó tún tẹ̀síwájú ó so mọ́ ọjọ́ So iwájú. also the nomadic life of a Simeonite and a Levite. bẹ́ẹ̀ ni ìgbé ayé darandaran àwọn ará Simeoni àti àwọn Léfì. Jacob caused their anger Jákọ́bù ó fi ìbínú wọn ó fi ré because of their immoderate revenge. nítorí pé wọ́n gba ẹ̀san àgbàjù. Let's look at the necessity of spiritual law. ẹ jẹ́ ká wo ìṣe pàtàkì òfin tẹ̀mí gan. Law is given by God Ọlọ́run ló fi òfin tẹ̀mí in fún order mi to govern our relationship with Him and láti lè one another. ṣàkóso ìbáṣepọ̀ wa pẹ̀lú òun àti ẹlòmíràn. As free moral individuals, gẹ́gẹ́ bí ẹni tó lórí ọ̀fẹ́ àti ṣe ń tó wù. in an environment where we can choose whatever we like, a wà ní agbègbè tá a ti lè ṣe ń tó wù wá. we must have a source of guidance that is above the invention of man. torí náà a gbọ́dọ̀ ní nǹkan kan tí ó mọ kó wa ní ìjánu tó kọjá ìgbékalẹ̀ ènìyàn. It is not within man kò sí nípa ènìyàn to determine his own moral codes. láti lè sọ bí ìgbé ògbé ayé tòun ti kárẹ̀ òun That ṣe is rí. why human law change from time to time. ìdí nìyí tí òfin àti ìgbékalẹ̀ ènìyàn ń yí padà láti ìgbà dé ìgbà. But God's laws are unchangeable. ṣùgbọ́n àwọn òfin Ọlọ́run wà títí Let's look láéláé. at the ministry of the spiritual law. ẹ jẹ́ ká wo iṣẹ́ ìránṣẹ́ òfin tẹ̀mí. It reveals sin. ó máa ń fi ẹ̀ṣẹ̀ hàn. Romans 7:7. ìwé Róòmù orí kejì ẹsẹ̀ It is keje. the mirror that reveals the inner man. ó jẹ́ àwò òjìji tàbí díngín tó ń fi inú ènìyàn hàn. It shows how dirty we are. ó ń fi bí ipò ẹlẹ́gbin tá a wà hàn. The most terrible sin we commit is covetousness. ẹ̀ṣẹ̀ tó lágbára jù tá a máa ń sábà ṣẹ̀ ní ẹ̀ṣẹ̀ ojú kòkòrò. It's hidden from natural law. ó pamọ́ kúrò ní ẹ̀ṣẹ̀ It's ojú hidden from ènìyàn. man-made law. ó pamọ́ àwọn ìwà yìí pamọ́ kúrò ní Not ojú hidden from ìgbékalẹ̀ ènìyàn. spiritual law. ṣùgbọ́n kò pamọ́ kúrò ní òfin tẹ̀mí. It is desired to honestly have what belongs to another. ó jẹ́ ìpòǹgbẹ láti lè ní láti jẹ́jẹ́ pé kí n tó jẹ́ tọmọnìkejì jẹ́ tiwa. It was the last of the 10 commandments. òun ni ó kẹ́yìn nínú àwọn òfin mẹ́wàá. It differs from the other 9 commandments. ó yàtọ̀ sí àwọn mẹ́sàn-án tó kù. It is an inward attitude. ó jẹ́ ìwà inú. It leads to breaking of the 9 commandments. òun ló máa ń ṣokùnfà bí a ti ń rú àwọn òfin This mẹ́sàn-án is tó an kù. enticing sin ó jẹ́ ẹ̀ṣẹ̀ tí ń fani mọ́ra. that we never recognize in our lives. ṣùgbọ́n a ò sábà fiyè sí nínú ayé wa. But spiritual law reveals it. ṣùgbọ́n àwọn òfin tẹ̀mí máa ń pè wá The sákìyèsí biblical ẹ̀. examples. àwọn àpẹẹrẹ láti inú bíbélì. Reuben coveted his father's wife. Rúbẹ́nì ṣojú kòkòrò sí aya bàbá rẹ̀. Achan coveted their cursed properties. Ákánì ṣe ojú kòkòrò sí ohun ìfibú. David coveted Uriah's wife. Dáfídì ṣe ojú kòkòrò sí aya Judas Ùráyà. coveted money Judas ṣojú kòkòrò owó. and sold his ó master. sì ta ọ̀gá rẹ̀. Demas coveted civilization. Démà ó ṣojú kòkòrò ọ̀làjú. The young Risha who came to Jesus in Mark 10:17-27 coveted
had covetousness hidden in him. Ọ̀dọ́mọkùnrin ọlọ́rọ̀ tó tọ̀ Jésù wá nínú ìwé Máàkù, ó ṣojú kòkòrò ọrọ̀ ara rẹ̀. Outwardly, he was good before man-made law. Ní wíwò ojú, ó dára, ó pé nínú òfin tẹ́nìyàn gbé But kalẹ̀. before spiritual law, he wasn't Ṣùgbọ́n nínú good. òfin ti ẹ̀mí tí ṣe ìgbékalẹ̀ Ọlọ́run kò pé rárá. Spiritual law found him guilty. Òfin tẹ̀mí ó rí gẹ́gẹ́ bí ẹni tó jẹ̀bi. When Jesus told him to sell his good and give it to the poor, Jésù sọ fún pé lọ ta ohun gbogbo tó ní kò sí he fún àwọn went aláìní. away in great sorrow. Ó sì lọ pẹ̀lú ìbànújẹ́ púpọ̀. The commandment, thou shalt not covet, Òfin tí ó wá wípé ìwọ ò gbọdọ̀ ṣojú kòkòrò. revealed to him what a sinner he was. Ó ti wá fi hàn án páì pé irú ẹlẹ́ṣẹ̀ Instead tó of jẹ́. admitting his sin, Kàkà kó gbára ẹ̀bí ẹlẹ́ṣẹ̀. he rejected Jesus and went away Ó fi unconverted. Jésù lẹ̀, ó bá tiẹ̀ lọ. By nature, Nígbà tí ìgbé ayé, we justify ourselves by comparing our lives with others. a máa ń fi ara wa wí ẹlòmíràn, a wá sọ pé àwa tún pé díẹ̀ o. If you look at Luke 18:9-14, Tá a bá wo ìwé Lúùkù orí kejìdínlógún, but God will not judge us in comparison to others. ṣùgbọ́n Ọlọ́run kì í fi ṣíṣàkàwé ènìyàn ṣe ìdájọ́. God will judge us in relation to his glory. Ọlọ́run ó ṣe ìdájọ́ ní ìbámu pẹ̀lú ẹ̀dá aláìlẹ́ṣẹ̀ rẹ̀. Our problem with spiritual law. Ìṣòro tá a máa ń ní pẹ̀lú àwọn òfin tẹ̀mí. No action is hidden from the eyes of spiritual law. Kò sí ìṣe tàbí ìwà kan tó pamọ́ kúrò lójú òfin ẹ̀mí. Hebrew 4:13. Ìwé Hébérù orí 4 ẹsẹ̀ No 13. matter how long we have committed the sin, Bó ti wù kó pẹ́ tó tá a ti dẹ́ṣẹ̀, spiritual law will not overlook it. òfin tẹ̀mí ò ní fojú fò ó dá. With only one sin committed by Adam long ago, Ẹ̀ṣẹ̀ kan ṣoṣo tí Ádámù dá ní ìgbà pípẹ́ sẹ́yìn. all mankind is they are under death. Ó sọ gbogbo ènìyàn pátá di ẹni tí ó ń And kú. that death is spiritual and eternal separation from God, Ikú yìí ó sì jẹ́ ikú títí láíláí àti ìyapa kúrò lọ́dọ̀ which will Ọlọ́run. make such people to spend their eternity in hell. Tó máa ń mú kí irú àwọn ènìyàn bẹ́ẹ̀ kan lo ìgbé ayé wọn ní ọ̀run Which àpáàdì. hell was not originally made for man. Ọ̀run àpáàdì a ò tilẹ̀ dá fún ènìyàn gan. According to Matthew 25:41-46. Gẹ́gẹ́ bí ìwé Mátíù orí 25 ti wí. But spiritual law says, Ṣùgbọ́n òfin tẹ̀mí wípé whosoever commits sin is of the devil. ẹnikẹ́ni tó bá ń dẹ́ṣẹ̀ tí èṣù ni. Therefore, unrepentant sinners will follow the devil to hellfire. Torí náà ẹlẹ́ṣẹ̀ tí ò ronúpìwàdà yóò tẹ̀lé èṣù lọ ọ̀run àpáàdì. We have a solution. A ní ọ̀nà àbáyọ. God gave us a solution. Ọlọ́run fún wa lọ́nà àbáyọ. God gave us Jesus because God loves us. Ọlọ́run fún wa ní Jésù torí pé ó fẹ́ràn wa. John 3:16. Ìwé Jòhánù orí 4 ẹsẹ̀ Jesus 16. took the punishment of our death upon himself. Jésù gba ìjìyà ẹ̀ṣẹ̀ tiwa sórí òun tìkára According to rẹ̀. Romans 5:8. Gẹ́gẹ́ bí ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 8. And he said, whosoever believes in the death of Jesus Ẹnikẹ́ni tó bá wá gbàgbọ́ nínú ikú Jésù yìí as a death for him, gẹ́gẹ́ bí ikú tó yẹ kóhun kú. if the person accepts Jesus as a savior Irú ẹni bẹ́ẹ̀ ti gba Jésù lólúwa àti olùgbàlà because he rẹ̀. saved him from eternal hell, Irú ẹni bẹ́ẹ̀ bọ́ kúrò because nínú. Jesus saved him from eternal hell, Nítorí pé Jésù gbà á kúrò lọ́wọ́ ọ̀run Jesus àpáàdì become the Lord ayérayé. of that person. Irú ẹni bẹ́ẹ̀ Jesus become the Lord of that person. o Jésù wá di olúwa àti olùgbàlà rẹ̀. Such a person receive forgiveness Irú ẹni bẹ́ẹ̀ ó ti gba ìdáríjìn and restoration back to the family of àti God. ìdápadà sínú ẹbí Ọlọ́run. God has no alternative plan for salvation Ọlọ́run ò ní ọ̀nà mìíràn àbí ìgbékalẹ̀ mìíràn fún ìgbàlà outside Jesus. yàtọ̀ sí Jésù. Sin is a seed. Irúgbìn ni ẹ̀ṣẹ̀ jẹ́. Sin is a seed. Irúgbìn ni ẹ̀ṣẹ̀ jẹ́. Sin is a seed. Irúgbìn lẹ̀ṣẹ̀ jẹ́. When you sow it now, Tá a bá gbìn ní you ìsinsìnyí, reap it later. a ó ká lọ́jọ́ iwájú. Before death takes you to eternity. Kí ẹ̀ṣẹ̀ tó rán wa lọ́run àpáàdì. Before, just where you will spend your eternity in fire. Níbi tí irú ẹni bẹ́ẹ̀ ò ti lo ọ̀run ìgbé ayérayé rẹ̀ Come ní ọ̀run to àpáàdì. Jesus and ask for free forgiveness. Wá tọ̀ Jésù wá ní ìsinsìnyí kó o gbà ìdáríjìn ẹ̀ṣẹ̀ Believe in ọ̀fẹ́. Jesus now, Gba Jésù lónìí you receive free forgiveness. kó o sì gba ìdáríjìn ẹ̀ṣẹ̀ And God will ọ̀fẹ́. bless you. Ọlọ́run ó bùkún fún ọ. Shall we pray? Ẹ jẹ́ a gbàdúrà. Our Father in heaven, we say thank you again for this message. Thank you, Jesus. We thank you because you have spoken unto us. Thank you, Lord. Thank you because you have given us a solution. Thank you, Jesus. We pray that we are given the grace to come to Jesus anew, to Amen. confess our past sins, Amen. and take free forgiveness in Jesus' name. Amen. Every person that had the word, that's taken a decision, we pray you help them to Amen. discover the Amen. free salvation that you have offered to mankind, Amen. and they repent from the bottom of their hearts Amen. and be yours forever in Jesus' name. Amen. At the time of your coming, that they will be suitable for rapture. Amen. For in Jesus' name we are prayed. Amen.